Ìgbà tí mo ṣẹbọ o, tí mo ṣòkùnkùn kí ni mo jẹ́? Ìgbà tí mo ṣẹbọ o, tí mo ṣòkùnkùn kí ni mo jẹ́? Jésù Olúwa ṣeun, ó ṣeun. Jésù Olúwa ṣeun, tó bá mi tilẹ̀kùn àṣedànù. Mẹ́lẹ̀ ṣẹbọ ìwọ kan. Mẹ́lẹ̀ sí Ọlọ́run pẹ̀lú màmá ni o. Àwọn òrìṣà kan wà, wọ́n lójú wọn rí wọn, wọ́n létí wọn gbọ́ràn, wọ́n lẹ́nu wọn ò lè sọ. Àwọn tó gbẹ́kẹ̀lé wọn, wọ́n dàbí irú wọn. Wọ́n ṣubú wọn ò lè dìde. Ṣùgbọ́n èmi dìde dúró nítorí pé mo ní Jésù. Ṣé ìwọ náà ní Jésù? Tó o bá ti ní Jésù, fàjẹ́ fún Jésù lẹ́nu. Nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn. Mẹ́lẹ̀ ṣẹbọ. Mẹ́lẹ̀ sí Ọlọ́run pẹ̀lú màmá ni o. Fún mi lẹ́mí àdúrà. Ọlọ́run gbàdúrà. Àìgbà ló fi jẹ́ kó mọ̀ kó ń gbọ́. Fún mi lágbára o bàbá. Sọ pé Olúwa gbé ẹ́ńjìnì àgbàdúrà sí mi nínú. Agbára tó ń gbàdúrà ẹ̀sìn ẹ̀kí láṣẹ rẹ̀ fi dá mi lọ́lá. Fún mi lẹ́mí àdúrà o. Kí n má ṣe sùn lọ lójú ogun. Ó ní ó yẹ, Jésù sọ ní Luke 18:1, ó ní ó yẹ kí èèyàn máa gbàdúrà nípa gbogbo láìsí mẹ̀tí láìṣẹ́ rẹ̀. Sọ pé Olúwa agbára tí ń gbàdúrà láìsí mẹ̀tí láìṣẹ́ rẹ̀, Olúwa fi dá mi lọ́lá. Bẹ́ẹ̀ni, fún mi lágbára bàbá, fòróró ọ̀tún yàn mí, kún mi fún ẹ̀mí mímọ́, kí iṣẹ́ ìyanu kó ṣe. Bẹ́ẹ̀ni, àdúrà ni màá gbà, táyé mi yóò fi dára. Mi ò ní lọlé aláwo, mi ò ní lọlé ìyẹ̀mí wò, mi ò ní lọlé oníṣègùn, mi ò ní lọ sọ́dọ̀ èṣù. Àdúrà ni màá gbà, ìwọ ńkọ́? Táyé mi yóò fi dára. Ṣe báyìí. Àdúrà ni màá gbà, táyé mi yóò fi dára. Àdúrà ni màá gbà, àdúrà ni màá gbà. Àdára fàlàdúrà ṣe ní ṣera rẹ o. Oṣó ṣera rẹ, ó ṣe ó kàn ṣe lásán ni. Ẹ̀jẹ̀ ṣera rẹ. Ṣé wọ́n mọ̀ pé aládùúrà lọ rẹ lórí aríran? Ọ̀gá aríran láládùúrà. Kọ́rìnà kankan sí ẹ̀, wàá fàdúrà yìí dànù ni. Kí ni wàá sọ pé kì í ṣe tèmi? Ipò òjijì kì í ṣe tèmi. Ẹ rí lóòótọ́ ṣùgbọ́n mo yí dànù lórúkọ Jésù. Mo kọ́ sọ pé orí mi kọ́ bọ̀dì. Orí mi kọ́ ohun tí ò dá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ò dá. Orí mi kọ́ yà. Wá yí dànù ni. Wọ́n sọ nǹkan kan fún ìwọ náà wá ń gbọ̀n. Níbi tí Ọlọ́run tó ń gbàdúrà wa, Ọlọ́run tó fi iná dáhùn. Wá ké pe Olúwa pé Olúwa èmi kọ́ ilé yà á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Olúwa á dẹ̀ gbà fún ẹ bẹ́ẹ̀ ni. Àdára bá ṣe báyìí. Àdára fàlàdúrà àṣẹ ní ṣera rẹ, wọ́n ṣera wọn ni. Oṣó ṣera rẹ, ó ṣe àjẹ́ ṣe máa rẹ. Èmèrè ṣera rẹ, ẹlẹ́bọ lóògùn ṣera rẹ, ó ṣe. Àdúrà lẹ́bọ̀ mi, àdúrà lẹ́bọ̀ bó bá dalẹ̀ ń oru, àdúrà lẹ́bọ̀ ní kùtùkùtù òwúrọ̀ ń oru, àdúrà lẹ́bọ̀ mi. Torí pé ó ń gbàdúrà, Jésù ń gbọ́ tèmi, ó ṣó ń gbọ́ tiẹ̀ náà. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó ń gbàdúrà. Ó ń gbọ́ àdúrà. Ó ní képe mi ní ọjọ́ ìpọ́njú, ó ní màá gbà ẹ́, wàá yìn mí lógo. Èmi àti ẹ máa yan Ọlọ́run lógo lọ́dún. Gbogbo àdúrà tá a ti ń gbà látọdún pípẹ́ wa, látọjọ́ pípẹ́ wa, ọdún yìí la máa kórè ẹ̀, máa sọ bẹ́ẹ̀. Ó ń gbọ́ àdúrà. Jésù ń gbọ́ àdúrà o. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Képe bàbá yóò sì gbọ́, pariwo. Képe bàbá yóò sì gbọ́ o. Ọlọ́run ayọ̀ ni tó ń gbàdúrà. Képe bàbá yóò sì gbọ́. Képe bàbá yóò sì gbọ́ o. Ọlọ́run ayọ̀ ni. Képe bàbá yóò sì gbọ́. Àní bí a ṣe ń pè é bẹ́ẹ̀ ló ń jẹ́. Olúwa bí a ṣe ń pè é bẹ́ẹ̀ ló ń jẹ́. Bàbá ṣe pọ́lọ́run àwa o, bẹ́ẹ̀ ló ń ṣe. Pọ́lọ́run àwa o, bẹ́ẹ̀ ló ń ṣe. Bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu. Ó máa ṣe ìyanu nínú ayé mi àti ẹlẹ́ni má kọ́. Bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu. Owó ọmọ o, màá rọ́mọ péjọ láyé, màá ṣe báyìí. Owó ọmọ o, màá rí wọn ṣe rere wọn kọ́. Àpèmọ́ra là ń pè tìmídìrí, máa sọ bẹ́ẹ̀. Owó ọmọ o, màá rí wọn ṣe rere láyé. Oró ọmọ, màá rí wọn ṣe rere. Ọ̀rọ̀ tí mo bá ráyé sọ tó ń yí bírí, wọn náà rí i pé bó ṣe rojọ́ ẹ̀ fún wọn lọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lẹ́yìn. Wọ́n ní rárá ilé àṣé nǹkan tó ń bá pò pọ̀ tó yẹ. Àṣé pancake ló bá ṣeré ẹ̀.
lọ́dún gbogbo ẹ tó fi mi àti ẹ̀ ṣe yẹ̀yẹ́ lẹ́yìn gbogbo nǹkan tó ń rí inú ayé wa tó fi ṣe wá ṣe yẹ̀yẹ́ yẹn Ọlọ́run máa gbogbo ó máa gbé ògo tuntun jáde láti bẹ̀ ẹnu wọn máa wọ̀ o bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo bẹ́ nìyẹn sọ tó ń yẹ gẹ́rẹ́ máa kúnlẹ̀ máa gbàdúrà máa bẹ̀lẹ̀ dá mi sọ̀rọ̀ pọ̀ òrè Jésù ṣe báyìí ló tó ó tó báyìí ó jù bẹ́ẹ̀ lọ ó tún tó báyìí ó jù bẹ́ẹ̀ lọ àdúrà mi ló ní bàbá jẹ́ kó lérè gbàdúrà mi àti ó máa lérè ìwájú ìtẹ́rẹ̀ Ọlọ́run ayọ̀ Olúwa rọ̀jò Olúwa rọ̀jò bùkún rẹ̀ sórí mi Ọlọ́run máa rọ̀jò bùkún ẹ̀ sórí ayé mi àti ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí lónìí ó máa ṣe orí kàbìtì orí gbangba orí jọjọrọ fún èmi àti ẹ lónìí a ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù àmín.